ìtẹ́lọ́rùn ìtẹ́lọ́rùn lọ́ba ìwà tó yẹ ká ní. ẹ jẹ́ ká gbéjẹ́ fórí, ká gba owó àyànmọ́ pín wa nínú ayé. ẹni adániwáyé dání dúdú kó yé fọṣẹ gbígbóná bẹ́ẹ̀ ni kó pa dọ́gba. èèyàn tó rí fún láyà gígùn tó tún garùn wòyàwó aládùúgbò tó jẹ́ kúkúrú, ẹni kó fura ẹ̀tẹ̀ ń bọ̀. ìtẹ́lọ́rùn ló sọnù táyé aléèrè òwò ọmọ ó jẹ́ lọ gbéjẹ́ fórí kóhun tó ṣe bí yóò tó bọ́ sọnù lọ́wọ́ rẹ̀. ohun tí kánjú tán nínú ayé ńláyé fi tan ní jẹ. ohun tí ó kàn tí kánjú kàn ní lẹ́yìn ọ̀kan ńlá fẹ́ ayé fi tan ni bí ohun tó kàn lọ́rọ̀ èèyàn. ẹgbẹ́ rẹ̀ ń wá góòlù sọ́rùn ni wọ́n ń rí. ó wá ń nu ọkọ lọ́rọ̀ bí ẹ̀kọ́ yangan. ó wá ń ṣe ọ́ bí ikó ọkọ ọkọ tó rí kọ mọ́ ọ. ó gbàgbé pókèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà ní ìwé mímọ́ wí. ó tura ó tayọ ilé wúrà tó kún fún kìkì ẹrù jẹjẹ. ajá ìsùbèlèké láì nítẹ́lọ́rùn jẹ́. ẹni èṣù bá dé ajá ọ̀hún sí kì í gbọ́n. bí ipájá ń gbó ni ìwàásù gbogbo létí wọn. ẹni ọba òkè fẹ́ fayé rọ̀ lọ́rùn ní fìtẹ́lọ́rùn kẹ́. ẹni kékeré oore bá kún lójú ní lo oore ńlá pẹ̀lú balẹ̀ àyà. àìnítẹ́lọ́rùn ló mú obìnrin ìwòyí sọrun ojú wọn lókè di tààyà. ojoojúmọ́ ńláyé ńlajú oge, olúwa ló lè là wá nínú ìparun. èékánná àmútọ̀runwá ò tẹ́ obìnrin àsìkò yìí lọ́rùn mọ́. ó wá di kí wọn ó máa lẹ sọbọlọ bíi tẹyẹ àsábàgùọ̀. ìtẹ́lọ́rùn lo oògùn ẹ̀tẹ́. ká fẹ́ wájú kó ga, ká fi kún tẹ̀yìn kó dàbí ilé tìró. obìnrin àsìkò yìí ń dára àwọn òrírí. ẹ̀sọ́ wájú dolú mọ ẹ̀sọ́ ẹ̀yìn dílé tìró. ẹ fi ibi sú ọba adánibó ti fẹ́, ọba adánibó ṣe yẹ. ó tán o. ẹni ó torí ẹ̀wú bá ń bà ó wú mọ́ owú tán. ẹni ẹjọ́ ń tanra yín dá ọ jù ú lẹ̀. kò lọ títí ní ilé ayé yìí ń jẹ́ o. ilé ayé tó wà mọ́yà asán ni. àtiwájú àtẹ̀yìn tó dí jẹ́ kó yí ọ, ikán ni ó jẹran ẹ̀dá gbẹ̀yìn. ọlámilékan ìsọ̀lá kálé ilé ayé mọ níwọ̀nba lèmi ń wí o. ènìyàn tó ń bẹ níwájú rẹ ni wọ́n ń lé. ẹni tó ń bọ̀ lẹ́yìn rẹ àdúrà tiwọn ni kí wọ́n ó bá ọ. àárín ló wà ọ̀rẹ́, ẹni ọba ṣẹ̀dá gbàgbé òsì. agbára ńlá tá a fi gbélé ayé pẹ́ gan-an nìtẹ́lọ́rùn.